أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون. ليت في لامبا ويسكر لبس وينيكو اني بيا بلور كولامبا وبا جكاي وبا زكير سورة آل عمران قران 3 آية 110 Onani yoma juwe akolewe kosida yiti afetu bi onewan al insanu arba'atu ajinasin ala qadiri munfaatihim wa madaratihim. Gbogbo eyan to waye iran ona merin la pin si ninu ranra. Bawo la si wa pin sona merin? Ohun naa ni ba ba se wulo faye si ati ba ba se n ko inira baye. Òun náà ló ń kálukó fi máa mọ ọ̀nà tó pín sí nínú pín mẹ́rẹ̀ẹ̀rin gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ lé orin náà ṣe ń lọ. Annasu ajinasu arbatu akisami fakhtar bima shita jinsan bayna a'lami. Annasu ajinasu arbatu akisami فاختر بما شئت جنسا بين أعلام. الناس أجناس أربات أقسام. Gbogbo orin yẹn tó wáyé ọ̀nà mẹ́rin náà la pín sí nínú ranran bá a ṣe wúlò láyé bá a ṣe ń kó ìnira báyìí ọ̀nà mẹ́rin náà la pín sí nínú ayé. فاختر بما شئت جنسا بين أعلام. Bima shita jinsan bina alami. Gbogbo ọwọ́ ọmọ ẹ̀yà mi tó ń gbọ́ mi ọ̀nà èyí tí wọn náà bá wá fẹ́ bìlọ́ǹgì sí nínú mẹ́rẹ̀ẹ̀rin èyí tó bá fẹ́ select ńbẹ fúnra rẹ ìwọ náà wá sẹ̀sà fúnra rẹ nínú mẹ́rẹ̀ẹ̀rin. Kọ́dírọ̀ kọ́dírọ̀ fawáìdì kọ́dírọ̀ mọ̀dọ́rọ́tìhìm. Bá a bá ṣe ń sàǹfààní fáyé sí òun náà láàfin mọ bìlọ́ǹgì sí nínú mẹ́rẹ̀ẹ̀rin àti bàbá ṣe ń kó ìnira báyé òun náà láàṣì mọ́bi ta bìlọ́ǹgì sí nínú mẹ́rẹ̀ẹ̀rin. Fayátajú náà ilé kò lù ákí wá mi. Fayátajú náà ilé kò lù ákí wá mi. Bàbá ṣe ń sàǹfààní fáyé sí tá à ń wúlò fáyé bàbá sì ṣe ń kó ìnira báyé sí òun náà ni gbogbo ayé ó ṣe máa bùkátà wa ni wọ́n ṣe máa ran kan wa wípé a òòrè ọ̀dọ́ lágbájá ni mo fẹ́ máa lọ. Jésù mi náà náà sì mí sí lálímà ìfà ìdà tán. Ìran àkọ́kọ́ nínú àwọn èèyàn láyé òun náà ni àwọn ìran tó ṣe wípé àpèjúwe tiwọn ta lè fi wọ́n wé nínú ayé wọn ò yàtọ̀ sí omi. Fáyidà tán. Níbi ìwúlò wọn tí wọ́n máa wúlò fáyé tó ṣe wípé ilé ìyá àtàjò kò lóun kò la ìtìmá mi. Ilé ìyá àtàjò kò lóun kò la ìtìmá mi.
mi to se wi pe odo omi ni gbogbo ohun t'Olorun ba da to mi pata odo mi ni won ma bukata lo tele yo ba wa yi wa Olorun ba ti so fu wa ninu suratul anbiya aya 30 nigba t'Olorun ba njuwe fun wa pataki omi ati wulo omi ninu igbese aye eda Olorun so fu wa wi pe bismillahir rahmanir rahim wa ja'alina min al-ma'i kulla shay'in ayyin afala yu'minu wa ja'alna min al-ma'i kulla shay'in ayyin afala yu'minu alawni wa ja'alna min al-ma'i kulla shay'in ayyin gbogbo ohun to nse mi pata gbogbo ohun to Olorun ba da leyi to njonja be mi ninu won latara omi lo won Olorun ti da latara omi lo ohun ti mu jade eyi ni o ma ji o ma ye wa pelu anfani ati wulo to mi ni eyi to se yi pe eda o le se kuro lara omi nigba kokan baba la mu mi tabala ja ti jeun omi tin be eyi ta ti mu na ni o ma be lara wa ti o ma wulo faye wa eyi ti irugbin ba ti mu ohun na ni o ma sanfani fun eda o le roro kuro omi lara ni seju kan ninu igbesi aye eda afala yu'minu Olorun ni abi ohun ti mo wi won e ni gbagbo si ni aboro mi oye yin ni eyi na lo fa lo fi je pe awon to wa belong si ni iran omi ninu awon ede eyan ta ya nfa ni won ihun ta le fi won we to je omi awon ma wa ni first class awon ni excellence latara wipe gbogbo aye ni o ma bukata won latara bi won se nwulo faye won bi won se nwulo fe sin Olorun ba gbogbo aye o ma bukata won latara be ya tajo kullu kullu itimami ile ya tajo kullu kullu itimami gbogbo ohun t'Olorun ba de pata ni o ma bukata sodo won ni pa pin be yan si ma bukata sodo eyan ni gbogbo gba ni gbogbo asiko wa mi ni omo gagiza ani fawaida o tun wa nbe ninu awon t'Olorun ba da to se yi pe ihun ta le fi won we ohun na ni aligizahu onje ninu igbesi aye eda eyi to ye pe ohun na lo nge araro ninu anfani ti won ati wulo won bi won se wulo faye si a le fi awon we onje ninu apejuwe won kaliki fi wa kiti ti ajile ni ami lele kaliki fi wa kiti ti ajile ni ami anfani ti won bi won se wulo faye si fi wa kiti ti ajile ni ami lawon esa asiko kan ni tori pe ounje ta nje o lasiko ninu keyin o je breakfast laaro ko je lunch losan ko je dinner lale ounje o lasiko ninu igbesi aye eda anfani ti e ko to ti omi to se yi pe a le se nigba kokan ka ma bukata somi latara anfani ti won to wa dabi ounje iyen la won fi wa ni second class upper ninu wulo won bi won se wulo faye o jesu kharub einan nasi adiyatun awon iran eleketa ninu ran awon eda to waye ti gbogbo wa ta jo wa laye ohun ta le fi we ta le fi won we ohun na ni ogun ti se medicine ninu wulo won ninu anfani won faye ya yo le juzu ela ti asin pa mi ya yo le juzu asiqami zu illati asiqami wa zu asiqami gbogbo en to ba sare laye gbogbo en ti o ba gbadun laye ko si hun ti o fi se o san to ju ogun lo sugbon aisan hun iwulo ti e na eko kan iye ogun ta ri yen iwulo ti e na eko kan ni tori pe gbogbo gba kole do ma siki afi gba ti yen ba tun fe lo ogun latara ko fe fi prevent are lara prevention is better than cure iyan na lo je wi pe gbogbo awon to ba wa ni ipo eleketa yi awon ni o ma wa ni ipo second class lower latara wulo won latara anfani won faye jesu le akiri kadai liliwara dorarun liliwara dorarun jesu le akiri kadai liliwara dorarun e wa ri ipin to gbeyin nbe to nje ipin elekerin apejuwe won faye ohun naa ni won ta le fi wi aisan
gẹbi COVID-19 ta ti ogbo aye wa ninu re bi COVID-19 bo se nko inira baye to nfitina aye to nda gbugbu economy aye laamu be na ni awon se je faye ko si wulo kan lara won fitina ni won je faye wahala ni won je faye umul mashakilo le duniya wa islami umul mashakilo le duniya wa islami e wa ri ran elekerin yi problem upon problem ni won je faye wahala ni won je faye adanwo ni won je faye won wulo faye won ma ko inira bara aye ni omo wole ye ebu ekun loro won ninu aye bi won se wulo faye na ni won wulo fesin olorun oba umul mashakilo le duniya wa islami amora mi marufin haya anfawaishin ke amora bi marufin haya anfawaishin ke gbo iwo mo ya mi ke tekuna afdala jinsin baina akisami tekuna afdala jinsin baina akisami gbo wo na to ba fe jeyan laye to ba fe kuro laye to tun ni kuro laye yani iranti re oni kuro laye alqurani so fun wi pe wa asaina hum fi wa kulla shay'in asayna ahu fi imamim wa nakitubu ma qaddamu wa asarahu wa kulla shay'in asayna ahu fi imamim olorun ba nroyin awon to raye wa olorun wa ni awon yen wa nakitubu ma qaddamu iwon ti won se ni daada ninu aye daada won lori esin olorun daada won lori gbogbo omo eda tin be laye yani Allah service ati humanitarian service won balance equation mejeji olorun wa ni gbogbo daada ti won se laye won awon olorun ba ti kole ma sarau ati gbogbo legacy ti won fi sile saye ti won ba tun se laye mo gbogbo legacy yen yo ma sanfani faye olorun wa ni gbogbo e pata o wa ko la se aso ina o mi imam mubi ati ta won se nigba ti won wa laye ati gbogbo ripa ti won se ti won fi le saye to n wulo faye omo re ni won bi saye ni ise re ni won se faye ni aye ti won kole po ni ti won fi eko na wulo faye ni olorun ni gbogbo daada won pata wa nakitubu ma qaddamu wa asarahu wa kulla shay'in asayna fi imamin mubin aya una lo njeri si oro anabi wa muhammad so fa wi pe man sanna sunnatan hasanatan fala wajruha wa ajru man amila biha ila yawmil qiyamah gbogbo en to ba se daada laye abo fori pa daada le laye yo ma gbesan daada to se hun igba ti o ba tun wa se laye mo ti o fi dijo gbe ndi alu qiyamah mo ti o gbo aye ba tin sanfani lori daada to fi ilẹ̀hun gbogbo yóò sì máa gba ẹ̀sán lọ́dọ̀ ọlọ́run ìyẹn lẹ́yìn ó fi máa bẹ nínú ran àwọn èèyàn alákọ̀ọ́kọ́ tí a ń sọ fún wa wípé àmọ́ra ń bí márùn-ún-fin náà ya ń àǹfààwá ń ṣe ké gbogbo ọmọ ìyá mi tí wọn náà bá fẹ́ máa sẹ́kùn láyé amúra ń bí márùfì ayanu alẹ́ ìmọ̀rọ́nù náà ó gbọ́dọ̀ tẹ̀lé ó gbọ́dọ̀ máa pàṣẹ dáadáa nàáyà ni àǹfààwá ìṣì ó gbọ́dọ̀ máa kọ fún àwọn èèyàn níbi nǹkan tí ó da gẹ́gẹ́ bálù kùrọ̀hánì sọ fún wa wípé kò ń tún ọlọ́run bá ní ẹ̀yìn ni ìjọ tó fi ń da jù tá a yọ jáde fáyé kó máa ṣàǹfààní fáyé o ṣùgbọ́n báwo lẹ ti fẹ́ máa jẹ́ ìjọ tó fi ń lóore jù tó fi ń da jù ẹni tó fi ń da jù láyé tá a mú rònà lèlé márùn òfin wá tẹ́ni ha o náà ní lè mọ́ ń ká ọlọ́run ní tá a mú rònà bèlé márùn òfin ẹ máa pàṣẹ dáadáa káwọn èèyàn máa ṣe dáadáa láyé ni wá tẹ́ni ha o náà ní lè mọ́ ẹ sì máa kọ fáwọn èèyàn pé kí wọn má ṣe aburú wá tó mi nùnà bílà ẹ tún wá ní gbàgbọ́ sọlọ́run ọba wọlé ọwọ́ àmàlẹ́ àlù kìtà bílà kànà kàyẹ aláwọ̀. ọlọ́run ní gbogbo àwọn tá a fún ní stira pátá gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé gbogbo àwọn ànábì ọlọ́run pátá tó bá ṣe rí pé gbogbo òjọ pátá bá ṣe ń ṣe nìyẹn lórí bẹ́ẹ̀ náà làwà tá a sì ní gbàgbọ́ sọ́lọ́run ọba kẹrọ ọlọ́run kò bá lóore fún wa wàhálà àbájẹ́ ni tó fi ń lóore jù ó. bílẹ̀ ọmọ rẹ̀ mọ́ bínú làwà kí sọ̀rọ̀ ó mọ̀ ní fásikún ọlọ́run mínú
le mominu na sugba won olugbagbo ododo nbe nu wa eni re nbe ninu wa ti won ma belong si ran akoko wa kisaro won le fasiku sugba won to fi n poju laye won na lawon oba ye je awon oba le je ibawo ni won si wa fe je ni to se pe tekuna afdala jinsin baina akisami tekuna afdala jinsin kisami ona to fe fi gba je ni ti o nlore ju ninu ran gbogbo mererin taka to fi je ni to lore ju laye ohun na ni amuran bi marufina ya anfawa ishi ko ma pase dada ko si ma ko fa won yen ni taburu abi olorun ba ko ma sa je keni kokan wa ka wulo faye laye ati lalukiyama kajiri ni aye nbi ka tun je lodo olorun subhana rabbika rabbil izzati.